Tọ́, ẹ kú dédé àsìkò yìí. Àfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Adé Ògúngúnsọ̀ tí ó wàjà ní àárọ̀ ìlàwà báyìí ní ìlú Ìbàdàn. Àfin ọba Saliu Adétúndé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lára báyìí, níbi tí a bá ti wàjà láàárọ̀ yìí, tí wọ́n sì yẹbi tí àgbà ń rè. Tọ́, ọ ti gbé àpàpà sáàfin báyìí, tí a sì ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ewu aráàlú tó ti mọ̀ láàfin báyìí.